download ẹni tẹ́ ń gbé sórí TikTok tẹ́ fún ní orúkọ mi ẹ̀bẹ̀rù Ọlọ́run n tá a bá sọ ni ẹ pa sọ o gbogbo ohun tá a sọ kò tiẹ̀ jẹ́ mọ́ ohun tẹ́ ń sọ yẹn o lóòótọ́ tá a bá wo Facebook wa àbí a wo TikTok a máa ń rí àwọn ọ̀rọ̀ bẹ́yẹn ń bẹ bó tá a bá ti rí i ọwọ́ wa sún mọ́ kinní yẹn a máa wọ sókè a máa lọ kí ni lọ kọ́pì tá a sọ tí ò jọra wọn sí nǹkan tá a sọ yẹn jọra wọn onílàákàyè kan tó bá ń gbọ́ yóò kàn rí i pé ẹ kọ headings tó wù yẹn then san tó wù yẹn ẹ fọ́ ńlẹ́fọ̀ọ́ láwòná ẹ lè wá kúrò lórí social media àwa náà léyìn n tẹ́yìn mọ̀ ṣe lẹ́ ń ṣeun ẹ jẹ́ àwa náà máa ṣe ń tà mọ̀ ṣe náà tẹ́ bá bó wa tá a fèsì tá a tún sọ nǹkan mí tẹ́ parọ́ mọ́ wa tá a dùn tá a sọ nǹkan mí ṣé wọ́n ran yín sí àná wọ́n ran yín sí àná ṣé ọyọ́ kẹ́rẹ́ sì máa ṣe tí ń lọ tẹ́ bá bu wa ẹ̀ dàpọ̀ wa ẹ forúkọ wa ṣẹ́ẹ̀dì láyìn sí tẹ́ bá fẹ́ sọ ẹ sá máa sọ lọ kí lè wá tún lọ gbé ń ta sọ tí ò jẹ́ mọ́ ń tẹ̀ ń sọ rárá tá a wà ní sọ̀rọ̀ mọ́ nítorí tọlọ́hún kí ni àwa wá tó le tó bẹ́ẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ máa ṣe ti yín ẹ máa sọ ohun tó wù yín ẹ máa bú wa ẹ máa pè wá lórúkọ ẹ máa ṣe ẹ ṣe gbogbo nǹkan tẹ bá fẹ ẹ máa ṣe gbogbo tẹ bá fẹ but láti bọ́ sínú ṣó tí wa tá a ṣe kí wa máa kọ pé àwa ṣe nǹkan báyìí ṣe because you have started your drama now we should not advertise our own product it is not fair ìlú ìgbìnrin ọ̀tẹ̀ ni mo ní ẹ lọ wò gbogbo ẹ̀yìn tí wọ́n dẹ̀ kọ́pì ẹ̀ náà tán pèsè fún mo rò pé wọ́n ti bá mi polówó báyìí ìlú ìgbìnrin ọ̀tẹ̀ ni mo ní kẹ́ ẹ lọ wò kó máa jáde orí YouTube mi lẹ́dẹ̀ tí máa wò orí Yomi Hamzat reality shows that is what we are advertising ìta ìpolówó nìyẹn ẹ bá mi wò ó tẹ ẹ bá wò ó bóyá kẹjẹ tó ń kọ ọbẹ gan pé orí Yomi fèsì onílùú ìgbìnrin ọtẹ ó yóò tẹ jẹ wọn lè bá mi wò yóò jẹ kí n lè bá mi wò díẹ ẹ bẹta tẹri èmi o tẹmi bá fẹ sọ èmi ò sọ ni o tí mo bá sì fẹ sọ ń sọ ni tí mo bá sì ṣe ń ṣe ni èmi bẹbẹ kọ ẹ jọ torí ọlọrun ẹ wo mo bẹ yín o mo rawọ ẹbẹ sí yín o ṣe ti gbọ anybody tó bá fẹ gbé ṣóò mi ẹ fẹ lò fún un tó wù yín ẹ make sure pé ẹ gbọ content mi ẹ má sọ pé níbi tó ti sọ báyìí nǹkan tó ń reverse ni no scope wa ó broad jura wa lọ ṣe rí ibi tẹyìn tí ń operate yẹn èmi lè má sí bẹẹ mọ mo lè ti lọ ibi tẹyìn dẹ dé tẹtí operate mo lè má ti débẹ lórí ìwọn ibi tẹmí rọra wà yìí tí mo ti rọra ń ṣe jukujẹkujẹ mi yìí ẹ rọra fi mí lẹ ń bẹ stop lifting my show and target what is not please I am begging you I am begging you a mọ wípé ọsàn tí ó bá so láyé máa ń lẹkọọ mọ stop lifting my shows please please I have ignored you I do not lis ten to you I do not watch you if anybody send it to me I will even ignore the person that send such a show to me iṣẹ́ tèmi ṣe ó wà intellectual ṣe ti get it ó ní ṣe pẹ̀lú kí n kó ọpọlọ jọ kí n ṣe iṣẹ́ inú ilé àti títa ó kọ̀ fún wàhálà púpọ̀ ẹ jọ mo bẹ̀ yín ni o mo bẹ̀ yín ni o mo bẹ̀ yín ni o I am not part of any drama on social media I am not part of any drama on social media and don't forget social media ní òfin tó ń gáìdẹ̀ lórílẹ̀‐èdè nàìjíríà don't tell me that
ah ori yomi se bayi ori yomi se bayi leyin teyin ba ti anybody to ba step on my boundary kaluku lo ni aye re labe ofin. If I don't bully you, don't bully me. I don't have any business with you, let me be. If you hate my face, no problem. If you hate my person, no problem. If you like my face, thank you. If you like my person, God bless you. If you don't like my program, it is not by force. If you love my program, God bless you. I don't have any right to fight anyone because of what I am doing. Listen, nkan to daju, nkan to buru ju lara amala, to buru ju lara eko, on lo daju ninu oro. Ta bari koko ninu amala, inu wa o ni dun. Ta bari koko ninu eko, inu wa o baje. Iru eko yo da o ni koko, bo ta ba ti ri koko ninu oro, a kan sara seni to so pe o mo to so. Sugbon Yoruba ni ota eni ki kodu oya. Ota re o le ever ri koko ninu to nso. Ota re to nso le ni tumo si. Egbo mi dada. Emi o ni time fun wahala anybody. Mi de le ma lo panado abi fensi ki. Ki no panado fara riro eyan. Abi ki no fensi ki fori fifo elomi. Egba tori o fo mi. Igba ti ni problem igba ti o si anything to je pe to kan mi ni mo nso ilu egbin otele mi polowo fun yin laaro ti mo wa o ilu egbin ote ni mo wa polowo fun yin o ti fe jade e lo ba mi wo lori YouTube mi ori Yomi Hamzat reality shows ko jo nkan kan o mo so ni eti la fi gboro e ma so pe n to fe so ni omo Nigeria ni mi Nigeria mo wa nbi emi sise emi o sisi nduo de kin se kin so lori Facebook ki Facebook fun mi lowo so fun de eleyi ko le je mo mata mo mata mo ko le je ki mo paro mo yan ko le je ki ma so nti o sele ko le je ki ma so yan lohun so sugbon won temi na se nbe mo ni oja ti ma ta nbe mo de nta mo ni oro ti mo so nbe mo de si mo de so o ba se mi mu ti o ba se mi mu ni o what kan fi Facebook le sugbon ba se mi mu e fo ki si le fo lawo. Only a stupid person. No, my expert people go in any fair one. No. I said it this morning. In kati won se lowo yen. Ti won ni fe le lori lowo. Inu bi elomi bo se nse. O de sin to buru nu e. Yeah, o sin to buru nu e now. Kini mo so nipa ife ati ajo gbe po alafia. Nitori protest to nlo lo je kin so mo dey appreciate awon to protest ti won so the bloody one most especially Oyo State Ogun State Oyo State Lagos State mo darpo awon state kan mo dupe mo appreciate won for that mo dey polowo ilu egbin ote se tin ba fe polowo ma de porta ilu egbin ote gbagba won ko emi beyen emi ani starting any body of my story on the many conclusion which is ending and you know the very Yomi Hamzat once again in we be your 30 charity etapu eba mi wo lori ori Yomi Hamzat reality shows eba mi wo ni ori Yomi Hamzat reality shows ibe ni ilu egbin ote o ti jade ti mo so ko se pe e ri wo mo se so yo bo ni agbara Olorun ki ose to pari e ma ri ilu egbin ote wo ni ori Yomi Hamzat reality shows e de ma kweko e ma kogbon be
Emma Mushima narrated that he Amuludun ni mo ti bere mo narrated Amuludun mo so ni gbugba ati gba ti mo ti bere Amuludun ni mo ti ma so ni gbugba on radio ti mo ti sise ki n to dagidigbo but we are ni time fun lagidigbo ati pe nkan tun ti ot si dada nigba ta gidigbo fi bere so ta se wo pe ka koko package ka de se ni form of cinema enikan soro awon eyan kan acting ton so awon ton acting ton so yen won mu the real picture in ten years so won mu wa ba yin so te ba se nwo le mama gbo e wa ma relate e mo country kan but ilu igbinro te sa ni odo ti won ki se nigeria o ilu igbinro te ni o koni kaluku kan relate ka de ko gbon nbe won ni ata ba mo ye ipile a le mo ya ketun ibi ta ti nbo no so bi ta nlo I will cut out for that me mo ye se eti mo ma se oni mo se ni agbara olorun olorun yo duro ti wa olorun o sanu wa e da to na wo na ka ma koja ni bi owo e bagunde lo ti ma ona tun ku lodo oluwa mi Bọlọrun ba fẹ fun ni larisi ki otun o mana tarisi ki o fi dodo wa Alaji Agba Abdullahi Akinbode awon ni won ko ni yen years back so eyin yan mi e dakun to re Olorun e ba mi wo ilu egbinrin ote e ba mi follow ori Yomi Hamzat reality shows lori YouTube na e ba mi follow e lori YouTube to ba ti jade won ma bless you God bless you.